àsádágẹ́lẹ́ yìí o ẹ̀dùn tẹ̀ jáde ẹ̀dùn tẹ̀ agbára lọ́rùn ó ti jáde ó wà ẹ̀fáyín ó wà ẹ̀fáyín gílámọ̀ ẹ̀pọ̀ jù ẹ̀mí ṣiṣẹ́ ẹ̀pọ̀ jù this is the return of agbára lọ́rùn ẹ̀pọ̀ wù jìbìtì ó ti jáde o. Ìṣẹ̀lẹ̀ tani mọ̀ wò ìgúnnugún ní gbẹ́bọ̀ sálú ayé àkàlàmọ̀gbò ní gbẹ́bọ̀. kékulé gbọ́ kó sọ fún toko káàdó gbọ́ kóró fún ọbẹ̀ èmi tani mọ̀ wò ọmọ ìyá jíjọ́ tuntun àbàmì èèyàn tí fi má jèlé rò fọ́ mo ti dógójì èèyàn tán pè lẹ́nìkan ṣoṣo